Ṣakí nílé o ọmọ Ògún òrọ́kẹ́. Ṣakí nílé o ọmọ Ògún òrọ́kẹ́. Àgbẹ̀dẹ òrọ́ bàbà ológun oníkàrẹ́. Ṣakí nílé o ọmọ Ògún òrọ́kẹ́. Ọmọ ọba tẹ́mi lọ́rùn akéwì dé. Ẹ wò ó ẹjẹ́ àjọ délé ọkùnrin rẹ tó dúró rẹ tó nàró rẹ tó túnjọ́mọ ológo. Ọmọ ọba ọkùn ọlẹ́ olúwa pẹ̀lú mi Àdìgún. Ọlọ́jọ́ bíi tòní. Ó nínú rẹ ó níwà rẹ tẹ̀rín tó yàyà ló fi ń bá gbogbo ọmọ aráyé lò. Àwọ̀ rẹ̀ ń dán lólóló bí ẹja tí ń gbénú omi. Jẹ́jẹ́ ló ń ṣe jẹ́jẹ́ ló ń lọ ó sì tún níbẹ̀rù àgbà. Àdìgún mọ́mì rẹ mọ́mì oyin ló ní mọ́ kí o. Ó tún ní ìbọn dúpẹ́ lọ́wọ́ ọba adẹ́dá àṣẹ̀dá ọba aláàbò rẹ. Wọ́n dán ọtí dọjọ́ òní nínú àlàáfíà ara. Olúwa pẹ̀lú mi ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò dọ́gba ni a sì jálè ẹni. Mo ní ọmọ dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ ọba Àdìgún ọba ìfìyìn fẹ́lẹ́dùmarè ọba ológo. Olúwa pẹ̀lú mi Àdìgún ó yá jẹ́ àjọ délé bàbá tó bí ọlọ́mọ. Ọmọkùnrin tó gbayì mo ní Ṣakí ni wọ́n ṣe Ṣakí ni bàbá tó bí ọlọ́mọ ti wá. Ìwọ lọmọ Ṣakí Ejígbọjọ́ rẹ̀ lágbẹ̀dẹ ọmọ enínà ẹ̀sán. Àdìgún ìwọ lọmọ Ògún òrọ́kẹ́ àgbẹ̀dẹ òró bàbà. Olúwa pẹ̀lú mi àpò dúdú ni wọ́n fi ń pàṣẹ́bà rí ewúrẹ́ dúdú ni wọ́n fi ń pológun nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ bó bá dijọ́ ìjà kẹ́ ránṣẹ́ sàṣàbàrí bó bá dojọ́ eré kan ránṣẹ́ sólógun. Olúwa pẹ̀lú mi Àdìgún mo ní àsọ́bárì rẹ òkọ̀jà ológun rẹ òkúkú karẹ́. Ìwọ lọmọ Ṣakí arógun yọ ọmọkùn ṣòwò ṣe ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ilẹ̀ ọmọ ìrèmọ̀gún ará ìlágbẹ̀dẹ. Wọ́n ní ọkú ọdún ọkú yèdùn àṣeyí sàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí. Àní ọdọọdún làárọ̀ rọ́gbọ́ ọdọọdún làárọ̀ wùsà ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ ọdọọdún làárọ̀ mọ́ rí ọlọ́ṣẹ́ Elédùmarè ọba. Àwọn òbí rẹ ò ní fojú sunkún rẹ ọmọ aráyé yóò mọ ọ̀pọ̀ yàyà tètè ẹ ò ní tójú lẹ̀ mọ́lẹ̀. Olúwa pẹ̀lú mi Àdìgún ìtẹ̀síwájú lórí ìtẹ̀síwájú owó nínú owó ọlá nínú ọlá ni kó máa jẹ́ sí ẹlẹ́ṣẹ̀ Elédùmarè ọba. Wọ́n ní ọ̀wẹ́ ní tọ́dún èyí ṣàfihàn ẹni tó bá ní ọmọdé lò ní dé bá ẹni tó bá ní ọmọ sẹ̀mí ní ọ̀ṣájú rẹ lọ tilétilé tẹbí tará wọn. Tọ́mọ wá bí ó pé tẹ́lọ́ ti ń kéwì látàárọ̀ kó sọ fún wọn wípé.